bí ìròyìn tó ń fò káàkiri tó bá fi jẹ́ òótọ́, a jẹ́ pé nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ láàrin gbajúmọ̀ olóṣèlú ni tó ń ṣojú ìpínlẹ̀ Edo nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, kọ́mírèdì tàbí ká ní sẹ́nitọ̀ Adams Oshiomhole, pẹ̀lú bó ṣe ní inú ìyàwó ẹ̀ tí kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí, ìyún Iyara Forte, tí wọ́n ṣe ní inú ẹ̀ kò dùn láti nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn pẹ̀lú ìwà tí Oshiomhole tó wù nínú ilé sí. Ẹ rántí pé lẹ́yìn tí ìyàwó Oshiomhole tó kú, ó ní Oshiomhole lọ fẹ́ Iyara Forte tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Cape Verde lọ́dún díẹ̀ sẹ́yìn, tó sì jẹ́ pé nígbà tí Oshiomhole fẹ́ ọmọbìnrin náà, ọ̀rọ̀ náà di ariwo ńlá káàkiri Nàìjíríà nítorí pé Iyara Forte ó rẹwà kọjá sísọ, bẹ́ẹ̀ ló sì tún wọ ọ̀pọ̀ èèyàn lójú, ṣùgbọ́n tó jẹ́ pé Oshiomhole tó tún máa ń pè ní Oshio bàbá, ìní Iyara Forte ló máa já mọ́ lọ́wọ́. Láti ìgbà náà ni Oshiomhole ti máa ń fi Iyara Forte ló ti máa fi ń yangàn kiri, bẹ́ẹ̀ ló jẹ́ pé kò síbi tí wọ́n dé yìí tí kì í ṣe pé Oshiomhole ni yóò máa fa Iyara Forte lọ́wọ́ kiri tí ó máa fi yangàn nítorí pé ọmọbìnrin náà ó ti rẹwà púpọ̀ kọjá sísọ. Ṣá o, lójijì ni ìròyìn máa jáde lórí ẹ̀rọ ayélujára wípé àárín àwọn tọkọtaya yìí kò lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ mọ́ o. Wọ́n ní inú Iyara Forte kò dùn nínú ìgbéyàwó wọn àti Adams Oshiomhole. Wọ́n jẹ́ kó dé mọ̀ wípé àwọn ìwà Oshiomhole bó ṣe máa ń fẹ́ jẹ gàba tó jẹ́ pé ó máa ń fẹ́ fọwọ́ lálẹ̀, tó jẹ́ pé àṣẹ tó bá pa iná ń fẹ́ kó máa múlẹ̀, òun gan ló máa ń dùn, iná ló ń dùn Iyara Forte. Wọ́n ní Iyara Forte ó máa ń wò Oshiomhole pé gbogbo nǹkan tó bá ti fẹ́ dandan báyìí ni kó jẹ́ kó ṣeé ṣe, kì í fẹ́ wo tẹlòmíì mọ́ tiẹ̀, àti pé bó bá ṣe pàṣẹ báyìí ó máa ń fẹ́ kó wá sí ìmúṣẹ láì gbọ́ ìmọ̀ràn ni. Gbogbo eléyìí náà ló máa ń dùn Iyara Forte tó sì ń dá pamọ́ra, ṣùgbọ́n tó ló ń bà á nínú jẹ́ ó sì ń pa ẹlẹ́kùn kọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ìròyìn náà ti ń lọ dọ̀rìnrìn, àwọn tó súnmọ́ Oshiomhole jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá ni. Wọ́n ní bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Edo bó ṣe ń súnmọ́lé ni làwọn kan wọ́ ọ̀nà láti fi ba Oshiomhole lórúkọ jẹ́, tó sì ní kò sóòótọ́ nínú pé ìjà ó ń ṣẹlẹ̀ láàrin wọn àti ìyàwó ẹ̀, tàbí bóyá inú Iyara Forte kò dùn rárá. Thank you.